gbọ́dọ̀ gbà wọ́n gbọ́, irọ́ ni wọ́n ń pa. Ìhìn àìmọ̀tán Yorùbá tẹlifíṣọ̀n, àwa ni alárinà òtítọ́ rẹ. Irọ́ ni wọ́n ń pa, o ò gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Irọ́ tó jìnnà sódodo ni. Àlàáfíà Ọlọ́run ọba kó máa bá gbogbo ojú kankan tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. The news of the unknown, we are its messengers of truth. A kú iṣẹ́ ọrẹ, ẹ̀mí wa yóò rẹ́yìn oṣù. الوعود التي لا يجب أن تصدقها من أي امرأة. díẹ̀ lára àwọn àdéhùn rèé tí mo fẹ́ sọ tọ́já sí wípé ọkùnrin ò gbọ́dọ̀ gbàgbọ́ nígbà tóbìnrin bá ń ṣe irú àdéhùn báyìí fún un. alákọ̀ọ́kọ́ ń bẹ̀. The news of the unknown, we are its messengers of truth. Man atrukuka abadan. Obìnrin sọ fún ọ pé òun ò lè fi wọ́lẹ̀ títí láéláé. Ìwọ nìkan ṣo lòun ò bá kú. Ìwọ náà ń rò pé bóyá o ti rọ̀rọ̀ gbọ́. Má dá lóhùn o, irọ́ nípa. Ọ̀sẹ́ nìkan tó plan wípé òun ò fẹ́ nìkan lẹ̀ láti lẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ nígbà míì, feelings a máa déédéé yàtọ̀, tá a máa déédéé change. Tó bá dẹ̀ ti dibi wípé kò ní feelings nínú ẹ mọ́, ó máa padà fi ẹlẹ̀ náà ni. Ìhìn àìmọ̀tán Yorùbá tẹlifíṣọ̀n, àwa ni alárinà òtítọ́ rẹ. Láfiní tóbìnrin bá ń ṣàdéhùn fún ìwọ ọkùnrin kó wọn ò ní fi ẹ́lẹ̀, má rò pé o ti rọ́rọ̀ gbọ́ o, ó kàn ń lanu atẹ́gùn sì ń jáde lẹ́nu rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì. Ìhìn àìmọ̀tán Yorùbá tẹlifíṣọ̀n, àwa ni alárinà òtítọ́ rẹ. Innahu mujarradun sadiq. Tó o bá rí ọkùnrin pẹ̀lú obìnrin rẹ tí wọ́n ń sọ fún ẹ wípé kò sí nǹkan kan láàrin tàwọn, ọ̀rẹ́ lásán làwọn kàn jọ jẹ́, má dá a lóhùn o. Tó o bá gbọ́ gbàù, ìbọn ló dún, irọ́ ní ń pa, má gbàgbọ́ pẹ̀lú ohun tó sọ. Níṣe ni kó o la ojú ẹ lẹ̀, kí wọn náà sì pay attention sí behaviours wọn, kó o máa ṣọ́ ìṣesí wọn. Bí bẹ́ẹ̀ ni o, bí bẹ́ẹ̀ kọ́, látara ìṣesí àti ìhùwàsí wọn, wàá padà dì í tó jẹ́ òdodo mú. Ẹlẹ́ẹ̀kẹta. Níbi tí àṣírí bá ń sùn, òtítọ́ a máa jí sílẹ̀. Ṣí ojú rẹ, ṣí ọkàn rẹ, ìhìn àìmọ̀tán dé. La ahtammu bil mal. Bóbìnrin bá ń sọ fún ẹ wípé I don't care about money, wípé òun kò sí ní tó kàn pẹ̀lú owó, bó olówó bó olówó, òun sáà ń ṣe tiẹ̀ ni, má dá lóhùn o. Má gbà á gbọ́ o, má gbà obìnrin tí ń sọ bẹ́ẹ̀ fún ẹ gbọ́ o. Torí wípé kò sẹ́ni tí ò fẹ́ ìgbésí ayé rere, kò sẹ́ni tí ò fẹ́ wọṣọ dáadáa, kò sẹ́ni tí ò fẹ́ gbélé rere, kò sì sẹ́ni tí ò fẹ́ gbé nǹkan rere ṣe nínú ilé ayé, kò sì sẹ́ni tí ó wù ú náà kí wọ́n fàyè tòun náà tọrọ ní ti rere. Nítorí náà bóbìnrin bá ṣe irú àdéhùn fún ẹ báyìí, má kó o ti rọ́rọ̀ gbọ́ o. Ẹlẹ́ẹ̀kẹrin. Sa'atadayyaru min ajlik. Tóbìnrin bá ń sọ fún ọ wípé òun ó change nítorí tiẹ̀, bóyá obìnrin bá ń hùwà kan tó ò fẹ́, àbó ní àwọn ìṣesí kan lára tí wọ́n ò dẹ̀ fẹ́, tóbìnrin ọ̀hún wá ń sọ fún ẹ wípé òun ó ti torí tiẹ̀, òun ó change, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, má dá lóhùn o, má gbà á gbọ́ pẹ̀lú ohun tí ń sọ o. Nítorí wípé ẹni tó ṣe tán àti ṣéǹjì kan kì í ṣèyàn kan ni ó ṣẹ̀ṣẹ̀ padà máa wá rán létí, fún ara ẹ̀ náà ni ó ṣéǹjì. Ó ti rí ẹ tán, ó mọ irú èèyàn tó ṣe, ó dẹ̀ mọ irú èèyàn tó yẹ kí wọ́n máa rí mọ́ ẹ. Bí ìwà yẹn ò bá dáa, fúnra ẹ̀ ni ó ti rò ó látẹ̀mí wípé ìṣesí tóun ṣe yìí yóò máa disfigure ẹni táwọn jọ ń lọ, fúnra ẹ̀ ló máa ṣéǹjì láti inú ẹ̀mí ẹ̀, tí yóò fi wá ṣéǹjì fúnra ẹ̀ títí tẹ́ ẹ fi jọ wà, tó wá ń wí fún wọn lọ́sàn-án gangan kan wípé òun á ṣéǹjì, bébì máa ṣéǹjì, bébì máa ṣéǹjì. Má gbà á gbọ́ o, ọ̀rọ̀ ẹnu ni o, kò lè ṣéǹjì kankan o. Ẹlẹ́ẹ̀karùn-ún. La uridu ayyu shay'in minka. Obìnrin bá ń ṣàdéhùn fún ẹ wípé òun ò fẹ́ nǹkan kan lọ́dọ̀ rẹ, òun ò tiẹ̀ fẹ́ nǹkan kan lọ́dọ̀ ẹ bébì, òun ò fẹ́ nǹkan kan lọ́dọ̀, má dá lóhùn o. Gbogbo nǹkan tó dáa ní fẹ́ lọ́dọ̀ rẹ, èyí tí ń sọ ní gbólóhùn lásán ni, nǹkan ńlanu atẹ́gùn bọ́ ni. Ẹlẹ́ẹ̀kẹfà. The news of the unknown, we are its messengers of truth. Ta'ash'ar bihadhihi at-tariqa abada. Obìnrin bá ń ṣàdéhùn fún ẹ wípé ìṣesí dáadáa tó ń ṣe fún ẹ yẹn, bóun ṣe máa ṣe fún ẹ lọ nìyẹn títí lọ láéláé. Má dá lóhùn, má gbà á gbọ́ o. Torí gbogbo obìnrin aláwòkúbọ̀ ni wọ́n. Nígbà míì wọ́n á ṣe dáadáa, nígbà míì wọ́n á sì tó gbé kàn ó kù dé. La fi ń sọ fún ẹ wípé èyíkéyìí nínú àwọn àdéhùn yìí tó bá gbọ́ látẹnu obìnrin, má gbà á gbọ́ o.
Ìhìn àìmọ̀tán Yorùbá tẹlifíṣọ̀n àwa ni alárinà òtítọ́ rẹ. ẹlẹ́ẹ̀keje lan udhika abadan, má gbà wọ́n gbọ́ o. Tóbìnrin bá ń ṣàdéhùn fún ẹ wípé òun ò ní hurt ẹ, òun ò ní pa ẹ́ lára, má dá lóhùn o. Má gbà wọ́n gbọ́ o. Ọ̀rọ̀ ọmọ èèyàn ni ó sọ pé Adégún, àwọn náà ni wọ́n dẹ̀ tún sọ pé Adé ògún mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ṣàdéhùn bẹ́ẹ̀ lánàá tí wọ́n sì tún padà wá kún ìpalára bẹ́ni tí wọ́n ṣàdéhùn bẹ́ẹ̀ fún. Bó bá gba obìnrin gbọ́, believe her at your own risk ni o. Lè kọ́ ana bilkhair ire o. Ìhìn àìmọ̀tán Yorùbá tẹlifíṣọ̀n àwa ni alárinà òtítọ́ rẹ.